Praise the Lord. We are more than this. Praise the Lord. Our Bible reading for today's service shall be taken from 1 Timothy chapter 3, verse 8 to 13. 1 Timothy chapter 3, verse 8 to 13. I read. Likewise, must the deacons be grave, not double-tongued, not given to much wine, not greedy of filthy liquor, holding the mystery of the faith in pure conscience. And let this also first be proved. Then let them use the office of a deacon, being found blameless. Even so must their wives be grave, not slanderers, sober, faithful in all things. Let the deacons be the husband of one wife, ruling their children and their own house well. For they that have used the office of a deacon well purchase to themselves a good degree and great boldness in the faith which is in Jesus Christ. I pray the Lord Almighty will help us to be the doer of his word and not listeners alone, in Jesus' name. Hallelujah. Hallelujah. I've seen a man diligent in his work. He shall sit before kings and not mere men. Happy listening. Jésù olùgbàlà mi, èmi yóò ṣiṣẹ́ fún Jésù ọba ògo, kí n bá lè gbádé mímọ́ nílé ológo. Fún mi níṣẹ́ rẹ ṣe o olùgbàlà mi, èmi yóò ṣiṣẹ́ fún Jésù olùgbàlà mi. Ṣiṣẹ́ fún Jésù ọba ògo, kí n bá lè gbádé mímọ́ nílé ológo. Fún mi níṣẹ́ rẹ ṣe o olùgbàlà mi. Ṣiṣẹ́ fún Jésù, pé kó wá lo tálẹ́ǹtì rẹ̀ fún Ọlọ́run rẹ̀. Ṣùgbọ́n ó kọ̀, ó ní òun ní ṣiṣẹ́ fọ́lọ́run. Bó ṣiṣẹ́ f'Olúwa, bó ṣiṣẹ́ Olúwa, iṣẹ́ Olúwa kò má lè bàjẹ́ o. Àwọn tó bá ṣiṣẹ́ nìkan ló lè rí èrè gbà. Tètè wá ṣiṣẹ́ o fún olùgbàlà rẹ̀. Èmi yóò ṣiṣẹ́ fún Jésù olùgbàlà mi. Èmi yóò ṣiṣẹ́ fún Jésù ọba ògo. Kí n bá lè gbádé mímọ́
ṣiṣẹ́ f'Olúwa. Kí n bá lè rí èrè tó dára gbà nígbà tí mo bá délé. Nígbà tí a bá fi ná dánṣẹ́ mi wò. Kí iṣẹ́ mi lè dúró, kí n lè rí èrè tó dára gbà. Èmi yóò ṣiṣẹ́ fún Jésù. Olùgbàlà mi. Èmi yóò ṣiṣẹ́ fún Jésù. Ọba ògo. Kí n bá lè gbádé mímọ́ nílé ológo. Fún mi níṣẹ́ rẹ̀ ṣe o, olùgbàlà mi. Ẹ wonú ayé, ẹ wo àwọn ọmọ ènìyàn. Sátánì ń wá ọ̀pọ̀ ènìyàn lọ sínú iná. Bẹ́ẹ̀ iṣẹ́ wa ni láti kéde ìyìn rere, láti gbé ọkàn tó ti ṣàkólọ padà wá sílé. Ẹ jẹ́ ká dìde fún iṣẹ́ ìyìn rere. Ká ṣiṣẹ́ ìyìn rere fún olùgbàlà wa. Èmi yóò ṣiṣẹ́ fún Jésù. Olùgbàlà mi. Èmi yóò ṣiṣẹ́ fún Jésù. Ọba ògo. Kí n bá lè gbádé mímọ́ nílé ológo. Fún mi níṣẹ́ rẹ̀ ṣe o, olùgbàlà mi. Èmi yóò ṣiṣẹ́ fún Jésù. Olùgbàlà mi. Èmi yóò ṣiṣẹ́ fún Jésù. Ọba ògo. Kí n bá lè gbádé mímọ́ nílé ológo. Fún mi níṣẹ́ rẹ̀ ṣe o, olùgbàlà mi. Ṣé wọ́n ó ṣiṣẹ́? Èmi yóò ṣiṣẹ́ fún Jésù. Olùgbàlà mi. Èmi yóò ṣiṣẹ́ fún Jésù. Ọba ògo. Kí n bá lè gbádé mímọ́ nílé ológo. Fún mi níṣẹ́ rẹ̀ ṣe o, olùgbàlà mi. Amen. I pray for more grace. Brother Taiwo, God bless you. God bless you. Don't let us interpret it. I will handle both. God bless you. It's well with you in Jesus' name. Thank you. You are welcome to the presence of the Lord. I pray that as we listen to his teaching together, the Lord himself shall bless our life in Jesus' name. Before we go into our today's teaching, I will first of all lay emphasis on these things. And I want you to take note of them. First of all, by the grace of God, now we've commenced our series of study on how to elect deacon. And since you are the one to choose those people that are going to become deacon, it is paramount for you to come and learn so that we will not be condemned through whichever choices we make. If you are not there, if you choose wrong, you are going to bear the consequences. That's the reason why I'm pleading with all of you to please endeavor, even if it is this period, let's endeavor to be in Bible study class. That normally comes up every Tuesday. And Sunday's teaching until we choose those that we want to choose.
said, why? Take it upon myself. Every Tuesday and Sunday. But I discovered that if I begin to repeat what I taught them on Tuesday, on Sunday, it will not do us good. We don't need to stay long than necessary in this exercise. So for you to be the partaker and not to choose wrong person, please, I want you to be there. In the course of study, somebody asked me, Daddy, is it all of us that are going to be deacon? I said, not all of you that you are going to be deacon. We need only 7, either 7 or 5 or 12 or 21. Praise the Lord. According to the number that we agree upon. But you are going to be the one to choose. And if you don't know the criteria, if you don't know those that qualify, you can choose anybody. And if you choose wrong in the house of God, you are going to bear the consequences. So please, I'm appealing to you once more. Let's endeavor to be in Bible study every Tuesday. Like last Tuesday, I taught on a particular topic. I will not do that today. I'm going to another topic this morning. I'm going to another topic. Who among us can remind us of the last Tuesday Bible study topic? Yes, those of you that happen to be there. Who will help us? Pastor, God bless you. God bless. I don't want pastor to answer. It's a must. You are a teacher. Abi? Among the congregation, yes, Bratayo. What's this Bible study topic? That's our church secretary. That's our church secretary. Mama expose you on it. Can the topic was? You didn't come. Pastor, you kill a power and Tuesday. You hold up, mommy, my job. God will help us in Jesus' name. Mo fẹ́ bẹ̀ wá ẹ̀dá kan. Ká má bàa yan ẹni tí ò yẹ ká yàn. Torí pé irú ẹni tá a bá yàn á jìyìn rẹ̀ lọ́dọ̀ bàbá. Iṣẹ́ ìránṣẹ́ ni ipò iṣẹ́ ìránṣẹ́ la fẹ́ yẹ àwọn èèyàn sí. Náà tí bàbá sì fẹ́ yàn lòdì sí àgbékalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ó di dandan ká lóye irú àwọn wo ló yẹ ká yàn. Tá a bá wá lóye rẹ̀ tó bá di jẹ́ tá a já pépà kéékèèké fúnra wa. Lọ́yà ẹ̀kọ́ ẹni tẹ́ ẹ fẹ́ kọjá díákónì láàrin wa. Tá a wá ń kọ ẹnìkan lásán lẹ̀ àbí tá a kì í kọ ẹnìkan lásán ẹ mọ̀ jẹ́ àwọn rántí pé whatever tẹ́ni yẹn bá ṣe á jẹ́ alábàápín nínú rẹ̀ bóyá ire tàbí ibi á ní jẹ́ alábàápín ibi lórúkọ Jésù. So please ẹ jẹ́ ká máa gbìyànjú láti wà ńbẹ̀. Ohun kejì tí mo fẹ́ pe àkíyèsí wa sí ọjọ́ sátidé tí ń bọ̀ yìí pẹ̀lú ìdàpẹ́ Ọlọ́run ó ní a ó ní ìpàdé àwọn òṣìṣẹ́ nínú ìjọ wa ń bí. Gbogbo àwa tá a jẹ́ workers ní church mọ̀ pé ọjọ́ yẹn ìsìn ọjọ́ tá a lè fi ṣeré toró máa ń sọ bóyá ó lè jẹ́ kan lára àwọn òṣìṣẹ́ fọ́dún tàbí a ò ní lè jẹ́. A mọ̀ pé ẹni tí ò bá sí nínú ìdánilẹ́kọ̀ọ́ lọ́kàn lè ṣe kí ó rọ ọkùn fún wa nípa ṣíṣiṣẹ́ pẹ̀lú wa nínú ìjọ nínú ìrìn àjò ọdún. Ẹnikẹ́ni tí yóò ṣiṣẹ́ nínú ìjọ fọ́dún gbọ́dọ̀ ní láǹfààní láti wà pẹ̀lú wa. Kí ni ìran tá a ní? Bó lọ́lọ́ ṣe fẹ́ ká ṣe é? Kí làwọn nǹkan tó fẹ́ ká ṣe? Tó nítorí ìdí èyí kan gbogbo àwa tá a dé òṣìṣẹ́ pátápátá gbogbo àwọn pé náà ọjọ́ yẹn ọjọ́ kẹta àbọ̀rọ̀ mọ́ wà bẹ́ẹ̀ ni. The fourth Saturday of this month. Àdúgbò ọlọ́ta ní orí ọ̀fẹ́ Sátidé márùn-ún. Ó máa ń dà pọ̀, ó sábà máa ń dà pọ̀ mọ́ ìpàdé àwọn youth àti WMU. But thank God this year, àwọn MNU ti ṣe tiwọn lánàá, àwọn youth ti ṣe tiwọn lánàá. Gbogbo ní sí pé àmọ̀ nípàdé ẹgbẹ́ obìnrin nìkan àbí kankan. Gbogbo wa gbọdọ̀ wà bí gbogbo wáyà pátápátá. Usher, Sunday school teacher, discipleship life teacher, our officiating minister, the secretariat, all usher, all workers, gbogbo òṣìṣẹ́ pátá. Aago mẹ́wàá là bẹ̀rẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run a ó parí ní aago mẹ́ta. We are going to commence by 10 a.m. We are going to finish by 3 p.m. Ẹ jẹ́ ká fi ilé ìsọ̀kan. Tí a ò bá sí níbẹ̀ mo ti sọ fún wa, ó ṣeé ṣe ó jẹ́ pé fúnra wa lára kọ lẹ́tà rẹ̀ gbà dájú ẹ jẹ́ mi ọ̀rọ̀ àrọ̀ ọkún fún iṣẹ́ tí mo ń ṣe fún Ọlọ́run nínú ìjọ lọ́dún ni. Wọ́n á mọ̀ pé ṣiṣẹ́ fọlọ́run voluntarily ni láti inú ọkàn ni. So nítorí ìdí èyí kọ́ ẹ jẹ́ kí a fi ilé ìsọ̀kan lórúkọ Jésù a máa tẹ̀síwájú nínú rere. Ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pé
ọjọ́ Jímọ̀ 29 ẹ̀jẹ̀ àfisọ́kàn náà ó jẹ́ ọjọ́ kan tá a pè ní ọjọ́ ìbápàdé, a pè ní ọjọ́ kan pẹ̀lú Ọlọ́run, èdè òdàlọ́. Ètò tá a fẹ́ ṣe lọ́jọ́ yẹn àti ìṣirò rẹ̀ ní chọ́ọ̀chì yìí, ìpàdé láàárọ̀, ìpàdé lóru. We want to spend day and night. That day á bẹ̀rẹ̀ láago 10 láàárọ̀, that is January 29, last Friday of this month. Mo fẹ́ kẹ́ program yìí, ẹ má lọ bí kankan lọ́jọ́ yẹn, ẹ má lọ bí kankan. Àwa tó bá ṣe pé dandandandan la gbọ́dọ̀ lọ bí iṣẹ́ ọba, tá à ń ṣiṣẹ́ ọba, gbogbo àwọn oníṣẹ́ àdáni mo fẹ́ rọ̀ wá ẹ dákun. Ó máa ń dá ká gbọ́ràn sí àṣẹ Ọlọ́run ju pé ká lo ọgbọ́n wa lọ. Alásọtẹ́lẹ̀ ló gbé, àwọn méjì ló sì gbé. Mo sọ fún yín pé tọ́lọ́ bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan alẹ́ fi ṣeré, ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ tó sọ lẹ́ẹ̀kejì kéèyàn mọ́ fi ṣeré o, tó bá sọ lẹ́lẹ́kẹta ìbínú dé nìyẹn, ogun dé nìyẹn, lórúkọ Jésù àní wọnú ogun. Àṣẹ ìránṣẹ́ náà ti Síónì tá a mọ̀ sí lẹ́ẹ̀kan lọ́dún, ó ní àsọtẹ́lẹ̀ jáde pé ká yin Ọlọ́run fún wákàtí 7 nínú ìjọ yìí. Gbogbo yín mọ̀ wípé ilé tọ́lọ́run bá ti kọ sí ẹkẹ́ yin òun, nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nínú ilé nù. Ìwá ṣèbànújẹ́ nǹkan ayọ̀ ni. Lóbi tí wọ́n bá ti yin Ọlọ́run, ìbànújẹ́ kọ́ ló máa ń wà ńbẹ̀, ayọ̀ ló máa ń wà ńbẹ̀. Bákan náà, Sátidé ọjọ́ àkọ́kọ́ nínú ètò Ọlọ́run kò ṣe ń tì, lóhùn yẹn tó jáde látẹnu rẹ̀ sí Ọlọ́run pé ká ya ọjọ́ kan sọ́tọ̀ láti bá Ọlọ́run pàdé nínú ìjọ yìí, kó jẹ́ ọjọ́ kan, ọ̀sán kan àti òru kan. Ẹ jẹ́ ká ní lọ́kàn láti wà ńbẹ̀. Ẹ jẹ́ ká sọ fáwọn èèyàn kí wọ́n darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ káwa náà pinnu láti wá bá Ọlọ́run pàdé. Bíbélì ní ìgbọràn sàn ju ẹ̀gbọ́n rúrú, ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò. Yóò dára fún wa lórúkọ Jésù. Ẹlẹ́ẹ̀kẹrin pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run Sunday tó gbẹ̀yìn oṣù yìí àti Sunday ọjọ́ mélòó nìyẹn, ọjọ́ 15 combined service la ó ṣe ìsìn alápapọ̀ ni. Mo fẹ́ kí àwọn táwọn wá ṣe àkọ́kọ́ káàkiri lè plan program wa towards that time. We are going to have combined service that last Sunday because we are going to have our New Year Thanksgiving. New Year Thanksgiving. There are so many things to contribute sí ọjọ́ yẹn láti máa jẹ́ combined service. I'm a prefer Sunday. Hosanna wa la máa ń ṣe, and last Sunday a máa ń ṣe family Thanksgiving. Àwọn bá a bá ti ń parí làwọn DTM máa ń pàdé láti ṣe ìgbáradì fún ìdánilẹ́kọ̀ọ́ oṣù wọn. Àwọn nǹkan yìí ló máa ń pè pé ká ṣe kíni, ká ṣe ìsìn alápapọ̀. So torí ìdí èyí kọ́ gbogbo àwọn táwọn wá ń sin àkọ́kọ́ mo fẹ́ rọ̀ wá, ẹ jẹ́ kí a ti prepare fún last Sunday. Now kó o láti ṣe dúpẹ́ wa lọ́dún ni, kó o bá ti wù ọ́ lọ́kàn láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó o bá ṣe ń fojú sọ́nà oore rẹ̀ sí, bẹ́ẹ̀ ni kí wọn náà ó ṣe múra wá. Now ẹ̀bùn tá a bá fẹ́ filẹ̀, ọrẹ tá a fẹ́ mú wá gẹ́gẹ́ bí ọrẹ ọpẹ́ fọ́dún àti ilé láti fi sínú envelope. Àwa tí a níyà tá a ní bàbá, ẹ jẹ́ á lo envelope white orí Ọlọ́run Jésù Olódùmarè ní bàbá àti ìyá wa. Ẹ̀yin tẹ́ níyà tẹ́ ní bàbá, ẹ lè lo rẹ́ẹ̀dì, ẹ lè lo bíláàkì, ẹ lè lo blue envelope. Ṣùgbọ́n àwa tá a níyà tá a ní bàbá, ẹ jẹ́ á lo envelope tá a ní white because God happen to be our father. Àwọn mélòó la lè ka bàbá àti bẹ̀ lọ́rùn sọ́ọ̀sì bí? Now all of us can read it. Kò gẹ́gẹ́ bí àwọn àdàtà àmọ́ sí ẹ tí ọba ti ní bàbá lọ́dọ̀ Olódùmarè wọn á ní kò lè tí ì kà. So ẹ̀yin tẹ́ ẹ ní bàbá tẹ́ ẹ níyà náà you can use white envelope but you are free to use anything. But àwa tá a níyà tá a ní bàbá mọ́ tó jẹ́ pé Ọlọ́run nìkan ló kú táwọn òbí àti bàbá, let's use white envelope. God be with us in Jesus' name. That's last Sunday of the month. Last Sunday of the month. So also there are some of you that have used to first fruit. Don't say because of the situation of country you will not do it this year. Àwọn kan bẹ tá a lè ṣe ká má fi ọrẹ àkọsọ wálẹ̀. Ẹ má jẹ́ aṣọ pé torí kó léde sí wà lọ́dún ni à ní ṣe. Ẹ jẹ́ ká pinnu láti ṣe. Kò sí iṣẹ́ tẹ́ ẹ fi bá Ọlọ́run dá má jẹ̀mú tí Ọlọ́run kì í wà pẹ̀lú iṣẹ́ yẹn. Any job, any work that you covenant with God with, that job, Satan cannot destroy it. Àwa tá a máa ń ṣe ẹ jẹ́ ká rántí láti fi sọ́kàn yóò sì dára fún wa lórúkọ Jésù. Father, we want to thank you this morning. We about to go into another lecture about how to select deacon. Lord, I pray that you teach us in Jesus' name.
Thank you, Jesus Christ. In Jesus Christ's name we pray. Pick your pen, pick your jotter, and pick your Bible. Today, we want to talk about the qualification of deacons. The qualification of deacon. The qualifications of deacon. Àwọn àmúyẹ tá a gbọ́dọ̀ rí nínú ayé ẹni tí yóò jẹ́ díákónì. Praise the Lord. In the course of the week, láàrin ọ̀sẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní rò pé Olúwa kò la fẹ́ ṣe. Àwọn sáàsì náà àwọn tó yẹ nínú ṣọ́ọ̀ṣì wa láì báyìí fún díákónì. Àwọn èèyàn wọ́n mọ̀ yẹ kára àwọn tí Ọlọ́run ó lò. Àwọn ọmọ Ọlọ́run wọn bẹ láàrin wa tọ́pọ̀. Mo ṣe ń ronú yẹn bẹ́ẹ̀ dẹ̀ bí Ọlọ́run rán mi létí pé ọmọ rẹ tọ́gbọ́dọ̀ rẹ tẹ kọ́kọ́ ṣègbéyàwó fún ọdún mélòó ló lò ní òjò tó lọ tó fi di díákónì obìnrin mọ́mílà wa ọdún mélòó ni bídè mélòó tí wọ́n fi yàn ní díákónì nínú chọ́ọ̀chì wọn ní Bòrò. Mo retí dáhùn mi. Mọ́ ọtọdún mélòó tó lọ ilé ọkọ báyìí bídè mí ẹ̀rẹ́ tí pọ́ọ̀mù tí mo kọ́ fi sọ́kù fọ́pọ̀ nìyẹn ó gbọ́dọ̀. Yes? Ta ni sọ̀rọ̀? Happiness ẹ sọ̀rọ̀ sókè. Ọdún mélòó ni bídè mí lò? Ọdún wo ló bídè mí lọ ilé ọkọ? 2011. Ọdún wo ló jẹ díákónì? 2013. Ṣẹ́gbọ́n 2011 ló lọ ní ọkọ. Ó jọ ìnà Ògbólúwa Baptist Church ní Kòròdú ní 2011. Nígbà òdi 2013, wọ́n choose her as one of their deaconesses and she is performing up till today. Mo ṣe rántí báyìí mo kàn bú sẹ́rìn ni. Praise the Lord. Sẹ́wọ̀n pé tó wáyé tó wà lọ́dọ̀ mi, àwọn òpé bébí mi, ó yẹ ò tí ì yé. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wá rí. We are potential minister of God. We are potential minister of God. Ṣùgbọ́n nítorí pé iṣẹ́ ìránṣẹ́ díákónì yàtọ̀ sí olùṣọ́ àgùntàn, àwọn olùṣọ́ àgùntàn la máa ń sọ pé Ọlọ́run pè wá. Ìjọ ló máa ń pe díákónì kí a má bàa wá sí wọ́n pè, ká má bàa sí wọ́n yàn láti ní àwọn àlàkalẹ̀ àwọn nǹkan tá a gbọ́dọ̀ rí inú ayé wọn tí a fi yàn wọ́n. Kí làwọn àmúyẹ tẹ́ẹ̀rì inú ayé yẹn tẹ́ẹ̀rì yẹn nìyẹn pé eléyìí yẹ fún díákónì. Mo ní bíi mọ́kànlélógún torí rẹ̀ màá kàn máa sọ kéékèèké. Mú báírò rẹ kò kọ́ sílẹ̀. Ìwé tí mo ní lọ́wọ́ lè má kárí gbogbo yín. Náà bẹ́ẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ìdánilẹ́kọ̀ọ́ ni yóò ṣàyè wa lóore tá a bá kọ́ lẹ̀. Náà nítorí ìdí èyí ńkọ́ mú bírò rẹ kò máa kọ́lẹ̀. Iṣẹ́ ìránṣẹ́ diakon, there are many qualities for anybody who intending to become deacon or serving as a deacon in the church. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àmúyẹ oríṣiríṣi ló wà fẹ́ni tó fẹ́ di diakoni tàbí ẹni tó jẹ́ diakoni tí ń ṣe lọ́wọ́lọ́wọ́ lójọ. Ààyè ọ́fíìsì diakoni yìí ó jẹ́ ọ́fíìsì kan tó ṣe pàtàkì pàápàá jùlọ nínú ìjọ onítẹ̀bọmi tí a gbọ́dọ̀ ní òye irú àwọn èèyàn wo ló gbọ́dọ̀ ṣe é ká tó lè yàn wọ́n. Praise the Lord. Praise the Lord. The office of deacon is just as important work that conditions are prescribed for anyone that to be selected for such position. Church must take note that men who only want a position or place of power in the church are not eligible and are not needed in the office of deacon and should never be considered for that office. Praise the Lord. Ìjọ gbọ́dọ̀ mọ̀, a sì gbọ́dọ̀ kíyèsí pé àwọn tó ń fẹ́ ipò agbára, àwọn tó ń fẹ́ àyè agbára, àwọn tí wọ́n máa ń pò ń gbẹ pé kẹfà wọn sípò, kẹfà wọn sípò, kẹfà wọn sípò, tẹ́ bá fi wọ́n sípò tí wọ́n takú tí wọn ò ní fẹ́ pò ń bẹ̀, wọn ò yẹ lẹ́ni tó yẹ ká fi sí díákónì. Oyè ipò díákónì kìí ṣe ipò àwọn tí ń pè yes, mo yẹ náà, mo lè jẹ kínní, ẹ̀rẹ́ mi náà ni. Ìdí nìyẹn tí mo fi sọ fún wa ní ọjọ́ Tuesday pé ẹnikẹ́ni
tó bá polongo fún yàn ẹni tó polongo fún yàn tí wọ́n bá kọ orúkọ rẹ̀ á yọ kúò ẹ tí wọ́n polongo fún tí wọ́n bá kọ orúkọ rẹ̀ á yọ kúò. a fẹ́ gbàdúrà kọ́lọ́run wọn yàn fún wa. This is not political ground. Ilẹ̀ òṣèlú kọ́ leléyìí. This is church of God. So kìí ṣe iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n máa campaign lé lórí. Èèyàn ò kí ń lọ campaign. Abẹ́ẹ̀ rí mi, èmi náà wọ́n yẹn di akóni. Wọ́n mọ̀ ti gbàgbọ́ látọdún 1930 ni. Mo wà lára àwọn kìnìún báyìí. Mo ti ṣe nǹkan báyìí. Ẹni tó bá ṣe irú rẹ̀, irú àwọn yẹn ń pòǹgbẹ́ fúnpò. Tí wọ́n bá débẹ̀ wọ́n ó sì wà wù. Ìtọ́nà fẹ́ kí wọ́n ó ṣe wọn ò ní lè ṣe. So oyè iṣẹ́ ìránṣẹ́ díákónì kì í ṣe fún irú àwọn èèyàn yẹn. Kí làmúyẹ wọn? Bíbélì ṣàlàyé rẹ̀ kò rú wa lójú. Nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì orí 6 ẹsẹ̀ 1 sí 9, ìwé Tímótì kínní orí 1 ẹsẹ̀ 8 sí 11 níbẹ̀ láti rí àwọn àmúyẹ tó yẹ fẹ́ni tó yẹ kó jẹ díákónì. The Bible is crystal clear concerning the kind of men and women who is to be considered for the office of deacon. These include 1, salvation experience. Praise the Lord. Ẹnikẹ́ni tí a ó fi sí ipò díákónì irú ẹni yẹn gbọ́dọ̀ ti dẹni ìgbàlà. Salvation experience. Salvation experience is number first qualification. It is a must for the deacon to be a follower of Jesus Christ, to be an effective deacon in a local church. Gbogbo ẹni tí yóò gba ipò díákónì tí yóò ṣe bí ìwé mímọ́ ṣe wí, wọ́n ti gbọ́dọ̀ gba Jésù lólúwa tó gbàlà wọn. Ẹni tí ó bá gba Jésù lólúwa tó gbàlà rẹ̀ kò lè jẹ́ díákónì. Kéèyàn tó jẹ́ díákónì, irú ènìyàn ti gbọ́dọ̀ jẹ́ olùtẹ̀lé Jésù náà. Ó dàbí pásítọ̀ tí ó gba Jésù lólúwa àtolùgbàlà rẹ̀ tó di pásítọ̀ chọ́ọ̀chì ni yóò bà chọ́ọ̀chì yẹn jẹ́. Bí ṣe ń bá ń bó sùn ni ọmọ bọ́dọ̀ sùn. Bí ṣe ń fọ́ pa omidan lára bẹ́ẹ̀ ni ọmọ fọ́ pa àwọn ọmọ kéékèèké lára. Bí ṣe ń jalè bẹ́ẹ̀ ni ọmọ dá wàhálà alẹ́ kí ládùúgbò. Torí kíni? Torí pé kò tí ì dàtún bí. Gbogbo ẹni ó bá ti dàtún bí kọ́lọ́run tó pé irú wọn kò sí kò tẹ́ fi wọ́n sí wọn ò ní dàbẹ̀rú. Salvation experience is number first thing. Nítorí pé the word salvation experience is somehow difficult thing. Torí pé ó ṣòro láti gbàgbọ́ láti mọ̀. At least bẹ́ẹ̀ bá rí mi pàdé wájú tí bá ní mo ti born again. Kápá jùlọ nígbà mo ti ẹ̀ ti ń lead yìí. Ẹ̀yin pa ẹ̀ mọ̀ pé mo born again. Èmi pásítọ̀ yìí born again. Kò sí tẹ̀ ìdílé jọ́ọ̀jì mi. Ṣùgbọ́n ẹ lè mọ̀. Bó o lẹ́ ṣe mọ̀, a ní àwọn àlàkalẹ̀ kan tákìsì. Number 1, ọ̀nà wo lẹ́ fi mọ ẹni tó ti dàtún bí? Irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ ní ẹ̀rí. He must have clear testimony of life changing experience. Ìgbé ayé nìyẹn gbọ́dọ̀ ní ẹ̀rí ìyípadà ń tòótọ́. Gbogbo yín mẹni tí o ti born again. Praise the Lord. Gbogbo yín ṣe kí ni? Ẹ dá wọn mọ̀. Alágídí, oníjà, oníbínú òsì, lọ́kàn tó bá gba Jésù lólu àtolùgbàlà rẹ̀, gbogbo yẹn gbọ́dọ̀ yí padà. Ṣùgbọ́n ẹnìkan tó sọ fún yín pò ń born again. Tí ó sá aṣọ sórí okùn. Tí ẹnìkan lọ sá aṣọ tiẹ̀, aṣọ tó wá sáyẹn tó wá jábọ́ sínú yẹ̀pẹ̀. Born again sister, born again brother, tó bẹ̀rẹ̀ sí í ṣépè fún ẹni tó já aṣọ rẹ̀ mọ́. Ìyá Kọ́lá wọlé sẹ́ni yẹn born again. Praise the Lord. Praise the Lord. Ẹnìkan ní sẹ́ born again wàá túmọ̀ sí stupidity. Yes, part of born again nature is to be stupid in behaviour. Àwọn èèyàn ò gbà sórí eléyìí ò gbé ni. Kí ni nǹkan kejì? Tẹ́ẹ̀bì tẹ́ni dá ẹni tó born again mọ̀. Irú ẹni yẹn gbọ́dọ̀ máa gbé ìgbé ayé mímọ́ àti kó ní ìwà rere lọ́wọ́. He must live a clean life and be holy. Clean life and be holy. Kọ́rìntì kejì orí 5 ẹsẹ̀ 17 tọ́ka yẹn sí wa. Number 3, that person must have genuine faith. Genuine faith must be seen in him or her. Ìgbàgbọ́ ààyè gbọ́dọ̀ farahàn nínú ẹni yẹn. Mo ń padà bọ̀ lórí ìgbàgbọ́ yẹn màá tún point yẹn sọ later. Number 4, tẹ́ẹ̀fì mọ̀ pé ẹni yẹn ó ti dàtún bí. That person must have clear love for God and the church of God.
irú ẹni yẹn gbọ́dọ̀ ní ìfẹ́. Gbogbo yín gbọ́dọ̀ mọ̀ pé yes, ẹni nífẹ̀ẹ́ church yẹn, ó nífẹ̀ẹ́ Ọlọ́run. Ìwé àwọn ọba kìíní orí 3 Bíbélì wípé Sọlómọ́nì sì fẹ́ Ọlọ́run. Ẹni tó bá fẹ́ Ọlọ́run, ohunkóhun tó bá jẹ́ ti Ọlọ́run, ẹni yẹn máa ní inú dídùn sí ni. Torí pé Sọlómọ́nì fẹ́ Ọlọ́run, kò sí tí Sọlómọ́nì ò lè fi ilẹ̀ fọlọ́run, kò sí tí Sọlómọ́nì ò lè fi sin Ọlọ́run. Ẹni tó fẹ́ Ọlọ́run, ohunkóhun ò ní ní lára láti fi sin Ọlọ́run. Torí pé Ábúráhámù fẹ́ Ọlọ́run, Ọlọ́run ní fún mi ní Isaac rẹ, ọmọ ẹ̀kan ṣoṣo tó bí tó fẹ́ràn. Bíbélì wípé Isaac gbọ́, ó dẹ̀ fi ọmọ kan yẹn, ó fi ilẹ̀ fọlọ́run. Ẹni tó bá fẹ́ Ọlọ́run, tó fẹ́ràn ìjọ rẹ̀, kò ní sọ̀rọ̀ ìjọ rẹ̀ láì dá. Ẹni tó bá fẹ́ Ọlọ́run, tó fẹ́ràn ìjọ rẹ̀, kò ní máa sọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ẹlẹgbẹ́ rẹ̀ láì dá, kò ní máa sọ̀rọ̀ olùṣọ́ àgùntàn rẹ̀ láì dá káàkiri. Kí ni nǹkan míì kẹ́ẹ̀fì dá ẹni tó gbàgbọ́ mọ̀? Irú ẹni yẹn gbọ́dọ̀ máa rìn nínú ìfẹ́ sí àwọn ará. That person must walk in love towards the brethren. Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 14-15. Bíbélì ní tẹ́ ẹ̀ bá fẹ́ràn ara yín, ó ní rọ́lẹ̀ pa, ó lẹ́gbàgbọ́. Ta ló máa bẹ́ẹ̀ ka Jòhánù kìíní yẹn? 1 John chapter 3 verse 14 and 15. Yes. Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 14 àti 15. Ẹ̀yin tẹ́ ká bẹ́ẹ̀lì òsì church láàrin abẹ́tí ń sùn lórí ìjókòó. Yes. 1 John 3 14. Àwa mọ̀ pé àti lè kọjá láti inú ikú sínú ìyè. Yes. Tó rà fẹ́ràn àwọn ará. Ẹni tí ó bá nífẹ̀ẹ́ ó ń gbénú kú. Ẹnikẹ́ni tó bá kórìíra arákùnrin rẹ̀, apànìyàn ni. Kò sí apànìyàn. Sọ fẹ́ràn àwọn ọmọ ìjọ yìí, ṣé ẹ fẹ́ràn ara yín, ṣá fẹ́ràn ara wa. Ìwà tó ń hù sọ́sọ́ fún ọ sọ́sọ́ fi hàn pé ọ fẹ́ràn ìjọ yìí. O kì í sọ̀rọ̀ ìjọ ẹ̀ dáadáa bí kan tó bá ti bára rẹ̀. Ìwọ ò rí nǹkan kan tí ìjọ yìí ṣe tọ́ dáa rí àbí tí ọ̀dà ò nífẹ̀ẹ́ o. Ara àwọn àmúyẹ tá a rí nínú ayé ẹ̀ tó bá dà tó bí nìyẹn. Number 2, second qualification for deacon. Àmúyẹ kejì fẹ́ni tí ó jẹ tẹ́yàn ní díákónì tẹ́ gbọ́dọ̀ rí inú ayé rẹ̀. That person must have good reputation. Good reputation. Deacons are the image maker of the church. Those outside, neighbors, colleagues who have a good testimony of them, both within and outside the church as worker and leader in the church. Ẹni tí a fi sípò díákónì, ó gbọ́dọ̀ ní orúkọ rẹ̀ láwùjọ, nínú ilé, láàrin àdúgbò, kò gbọ́dọ̀ jẹ́ chọ́ọ̀chì nìkan. Praise the Lord. Gbàrà tí mo débí lọ́dún 1998 fúngbà àkọ́kọ́, mo lọ pàdé kan. Àwa parí ìpàdé kan, àwa ń sọ̀rọ̀, wọ́n wá dákọ̀ bàbá kan, àwọn yẹn ní fàdé yìí nìyẹn o, bàbá alágbájá. Ẹni tí bàbá yẹn bá kojú tó bá dojúkọ tiẹ̀ tán. First time tí màá kọ́ lọ pásítọ̀ lẹ́ni yẹn o, wọ́n pe bàbá yẹn ní bàbá Jara. But as long we have it, Ọlọ́run ràn mí lọ́wọ́ láti pe bàbá kí n bá wọn sọ̀rọ̀ àlàyé padà dẹ́dẹ́. Tí kí n tó mọ̀ rí bàbá ló pàdé kan mọ́, wọ́n wá rí mi á ní bá ẹni tí wọ́n wà láàyè. Mo ìránṣẹ́ Ọlọ́run wà láàyè. Orúkọ rere. Ìgbà tá a yín àwọn òṣìṣẹ́ ní kàn, àwọn tó ń ṣiṣẹ́ lọ lọ́wọ́ báyìí. Dr. Aṣáájú láti pè mí. Rẹ́bẹ̀nì Ògúnmọ́dẹ́dẹ́, afẹ́kẹ́ wà mítìn o, afẹ́kẹ́ wà mítìn tẹ̀lẹ̀. Àwọn kan tí wọ́n wá láti agbọ̀dàn OAIC, wọ́n ti ń kóra wọn jọ pé tí ìkànnù àwọn ọba fi jẹ oyè, àwọn ọ̀dà kan rú. Náà, wọ́n pàdé ń bẹ̀. Bẹ́ẹ̀ sì ń ṣe tí wọ́n fẹ́ ṣe, mo dìde, mo sọ̀rọ̀ mo náà. Oyè káàní ọ̀gbọ́dọ̀ dìjà. Ẹ jẹ́ kí gbogbo wa ká máa àwọn tẹ́ ẹ fẹ́ yàn lálàdarí, ẹ jẹ́ ká dìbò fún wọn. Dr. Aṣáájú ní bàbá Ògúnmọ́dẹ́dẹ́ fún ní sà, let's do that. Ẹ jẹ́ àwọ̀ ẹni tọ́lọ̀ máa yìn. They presented all of them. Kò sí kankan nínú wọn tí ẹ yọ ọ́lẹ̀.
ní tí Jésù fẹ́ ṣe tẹ́lẹ̀ ni wọ́n fẹ́ yọ ẹni tó wá láti no, let all of them line up. Ìgbà tá a máa dìbò ẹni tí Ọlọ́run fẹ́ kó jẹ́ aládarí ìlọ́bọ̀sípò ẹni tá a wá máa yàn OAIC ló dán ṣùgbọ́n òun lórúkọ rere ládùúgbò so lórúkọ rere ládùúgbò you belong to a society wọn ní sọ̀rọ̀ rẹ dáadáa you belong to a clan wọn ní sọ̀rọ̀ rẹ dáadáa bẹ́ẹ̀ nínú ìjọ Ọlọ́run so lórúkọ rere praise the Lord praise the Lord praise the Lord orúkọ rere àwọn àpọ́sù sọ fáwọn ìjọ wọn ẹ wá láàrin ara yín olórúkọ rere méje àwọn tí wọ́n lórúkọ rere bí kankan bá kàn ní chọ́ọ̀chì tá a bá ní ẹ dáwó kí ló máa ń sọ ló máa ń jẹ ọmọdé kò sí nǹkan tọkàn wọ olórúkọ rere méje good reputation torí pé àwọn làwòrán ẹjọ táwọn èèyàn mọ wò káàkiri ọjọ́ mìíràn tí mo bá wùwà mìíràn máa wọ ara mi pé só yẹ kí n wà bó ṣe wùwà yìí ọjọ́ mìíràn tí mo bá ṣe nǹkan míì máa wọ ara mi pé só yẹ kí n ṣe bó ṣe ṣe yìí orúkọ rere àwọn Yorùbá ni ó sàn ní yíyàn ju kíni lọ wúrà àti fàdákà lọ. Number 3 àmúyẹ kẹta fẹ́ni tí yóò gba ipò díákónì wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tó kún fẹ́mi mímọ́. Tá a bá léyìn kún fẹ́mi mímọ́ kí ló túmọ̀ sí irú ẹni yẹn gbọ́dọ̀ lè gbà pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Irú ẹni yẹn gbọ́dọ̀ lè ṣe kíni you must be in agreement with the truth word of God. There is nothing we use to measure holiness. Kò sí nǹkan tá a fi lè measure pé ẹni yìí ọlẹ́mi Ọlọ́run lójú pé kéèyàn ó gbà pé ntí Bíbélì bá pè ní òtítọ́ òtítọ́ ni ntí Bíbélì bá pè ní irọ́ irọ́ ni. Full of Holy Spirit. Full of Holy Spirit. They must be fully under the control and influence of Holy Spirit. They ought to be people who can say like Paul in Galatians chapter 2 verse 20, I have been crucified with Christ. It is no longer I who live, but Christ lives in me. And the life which I now live in the flesh, I live by faith in the Son of God, who loved me and gave himself for me. Èmi tí mo wà láàyè yìí o, èmi kọ́ mọ́ o, wíwà tí mo wà láàyè nínú Kristi, ẹni tó yọ̀ǹda ara rẹ̀ tó kú fún mi, ẹni tó yẹ̀yẹ́ bá ti yé, bí wọ́n fẹ́ kó bínú kò ní bínú, bí wọ́n fẹ́ kó jà kò ní jà, toró nǹkan ló ń gbáyé mọ́, ẹ̀mí mọ́ Ọlọ́run nú ayé rẹ̀ lókùn tí ń ṣe kíni tí ń darí rẹ̀. Number 4, ẹni yòówù tí a yàn sí àyè díákónì ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó kún fún ọgbọ́n, full of wisdom. They are to be people who know the word of God and who are able to apply it rightly and correctly to the work of God. They must be able to make sensible decisions on the word of God. Sensible decision on the word of God. Full of wisdom yìí kò túmọ̀ sí pé kéèyàn graduate kò túmọ̀ sí pé kéèyàn lọ polytechnic àbí kó lọ university. Secondary school person tó born again tó tọkàn become deacon tó bá ti lóye ọ̀rọ̀ Ọlọ́run tó sì ń fi ṣíṣe tí ẹ̀mí Ọlọ́run darí tó ń gbé ìgbé ayé rẹ̀ according to the leading of the Lord. Number 5, àmúyẹ karùn-ún tá a gbọ́dọ̀ rí nínú ayé ẹni tá a yàn fún díákónì kò ní pé irú ẹni yẹn gbọ́dọ̀ lè fara rẹ̀ jìn. Àkọ́kọ́ fún Ọlọ́run, ẹlẹ́ẹ̀kejì fún ìjọ rẹ̀, ẹlẹ́ẹ̀kẹta fún àwọn ènìyàn Ọlọ́run. Total commitment is the third thing. To be an effective deacon, there must be undivided attention. When a commitment is made to work for God, it has to be done with all sincerity. There must be commitment in the following areas. Number 1, prayer. That person must be able to commit himself to prayer.
prayer is essential for success, they must always pray for the growth of the church, pastor, and the congregation at large. Ephesians chapter 6, verse 10 to 19 talk about that. 1 Thessalonians chapter 5, verse 17 talks about that. Another area of commitment for whosoever that want to become a deacon is that person was committed to the studying of the word of God. Committed to the study of the word of God. Ìwé Timothy kejì, 2 Timothy chapter 2, verse 15 only. Try to present yourself approved worker. The worker that needed not to be saved, but rightly dividing the word of truth. Ó ní ẹgbìyànjú láti fi ara yàn gẹ́gẹ́ bí àṣìṣe tó yege. Ó ní òṣìṣẹ́ tó ń pín ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Téèyàn bá jẹ́ táàbà yẹ̀yẹ̀ sí ipò iṣẹ́ ìránṣẹ́ díákónì, irú ẹni yẹn ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó fara rẹ̀ jìn sí kíka ọ̀rọ̀ Ọlọ́run. Díákónì gbọ́dọ̀ lóye ọ̀rọ̀ Ọlọ́run. Wàhálà yẹn ti ń ṣẹlẹ̀ ní òjò onítẹ̀bọmi nísìnyí. Mo wà nínú ìkan nínú àwọn ìjọ wa tí ó lórúkọ ní kọ́nfẹ́rẹ́nsì wa tó dàbí ẹni pé à ń wò pé àwọn ọ̀mọ̀wé ló wà bẹ́ẹ̀. Mo rí i pé àìsàn tí ń ṣẹlẹ̀ nínú chọ́ọ̀chì, àìsàn tí ń ṣe wá nínú chọ́ọ̀chì, ó ṣe wọ́n bẹ̀. Nígbà kan Sunday school teacher àjọ onítẹ̀bọmi tó bá bọ́ sí Pentecostal church, bí Pentecostal pastor yẹn bá máa fi nǹkan kan jù lọ, á jẹ́ charisma. Kíláàsì charisma, ìhàlẹ̀ nínú agbára Ọlọ́run, kíkanramọ́ packaging. But in all other area, anywhere you meet Sunday school teacher or Baptist, mi ò tí born again. Àti mo jẹ́ members Àjàbá Church l'Ógbómọ̀ṣọ́. Títí tí mo fi dẹ́kun. Church tí mo born again sí, Pentecostal church, láàrin 3 months, I rose to the position of assistant pastor. Because when anything, tí nǹkan kan bá rújú, màá máa darí wọn lọ. Ẹ kàbí, ẹ jẹ́ àkàbí, etí bẹ́ẹ̀lì ìwúre, ìtẹ́lẹ̀ ìsọ̀nì, sáà ń ka bẹ́ẹ̀lì mọ́ nísìn. Ẹni tí ó bá jẹ́ díákónì, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó lóye ọ̀rọ̀ Ọlọ́run, tó fi ara rẹ̀ jìn sí kíkọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ lè ka Bíbélì. Akọ mo wà níjọ kan lọ́sẹ̀ tó lọ, mo bi wọ́n léèrè pé ẹni mélòó ilẹ̀ jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀lì mi tẹ̀ máa kọ́ dáadáa. Àwọn mẹ́ta ló dìde báwọn ka bẹ́ẹ̀lì jà tó. Inú mi dùn mo ní hey this small church, àwọn mẹ́ta bí ṣé mẹ́ta àbí mẹ́fà bí mẹ́fà tó ọmọ ìwé lọ́kọ̀tà ọlọ́wà pẹ̀lú mi bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. Wọ́n bá ní jẹ́ tiẹ̀ bí wọ́n léèrè béèrè kan, wọ́n bá bí wọ́n léèrè question kan, simple one question. Ẹsẹ̀ Bíbélì tí gbogbo èèyàn mọ̀ tó tá àwọn ará sórí, wọ́n bá ní yes ẹsẹ̀ kí ló wà nù John chapter so verse so ni bàbá yẹn bá dúró báyìí. Ẹnì kejì tó lóun kàjá ọba kọjú sóun náà lóun náà máa wò bẹ ẹnì kẹta wà mú ni à ẹ ka Bíbélì jà lóòótọ́ èèyàn lè ka Bíbélì jà bí newspaper ṣùgbọ́n kọ́mọ̀ ní jù pápá wọn lẹ́ẹ̀kan mo ní mi ò tí ì ka Bíbélì jà rí. Ṣùgbọ́n ẹgbẹ́ mi káàjọ jókòó ó fi òye Bíbélì tí wọ́n fẹ̀yìn mi wọ́n lẹ̀ yóò ṣe kí ni yóò múra. A deacon must be committed to the study of the word of God. Kí ni deacon gbọ́dọ̀ wà committed sí again? Deacon must committed to the finance of church projects. A gbọ́dọ̀ yẹn nìkan tó jẹ́ pé bàbá la fẹ́ ra tiles yóò jẹ́ chin ni. A gbọ́dọ̀ yẹn nìkan táyà pẹpẹ wa mọ̀ fọ́ o ẹjẹ́ ara mi tí ó ní bó ni pásítọ̀ ṣe tó fi fọ́ ṣé pásítọ̀ yẹ kó fọ́ pẹpẹ. Ẹ má jẹ́ kí n parọ́ tẹ̀ wá jẹ́ bí ẹ bá yẹn nìkan tí kì í ṣẹ̀dá mẹ́wàá á disqualify rẹ̀ because ẹni tí ì bá ṣẹ̀dá mẹ́wàá ò yẹ ọjẹ́ ikọ̀ díákónì. Ẹnìkan lèmi máa ń sẹ́mọ̀ ọmọ ẹlú envelope onírọ̀ ni ọ́ òkúrọ̀ ayé àtọ̀run ni ọ́. I told you in this church, one of our principles is to use envelope or card. If you want to use envelope, go to the treasury, collect number. When you put it in your envelope, put your number there. Tó o bá lọ́lọ́run rí ọ jẹ́ káwọn èèyàn náà ṣe kí ni jẹ́ wọn ó rí ọ. Tó o bá lọ́lọ́run rí ọ jẹ́ káwọn èèyàn náà ṣe kí ni kí wọ́n ó rí ọ.
gbàrà tí mo dé àṣìṣe bíi 20 years ago, I happened to be among the pastors that mandated the issue of using card. Mo mọ àwọn pastor tó takò nígbà yẹn. My friend Dr. Ladokun, wọ́n wà lára àwọn tẹ́lẹ̀ no, card is nothing, card is kìnìkan. After 10 years, ọ̀rọ̀ tí mo ti sọ ní 20 years ago, wọ́n padà síbẹ̀. For you to be faithful, one of our father, wọ́n ní àwọn wo tithe card àwọn lọ́dún ni, àwọn rí pé àwọn jẹ gbèsè oṣù méjì. Mo wá wò pé wow, tí bàbá yìí ọba ní káàdì tí ń lò, bó o ní ó ṣe mọ̀ pé ó ń jẹ gbèsè oṣù méjì. Commitment to the finance of the church project. Commitment. Number 3, the third area of commitment. For whosoever that want to become deacons, you must committed to the service of God. Ẹni tí a yàn ìṣẹ̀rẹ̀ṣẹ̀ díákónì kò gbọ́dọ̀ jẹ́ ẹni tí ọmọ wọ ṣọ́ọ̀ṣì lẹ́yìn ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tá a ti bẹ̀rẹ̀ ẹ̀sìn. Ẹ máa kíyèsí. A ti bẹ̀rẹ̀ sábìsì ilé rẹ̀ ò jìnnà o, kọ̀ wá láti bí ó ti jìnnà o. Kìí ṣe kó dọ̀pù ló mú gbà tí ń bọ̀ o. Aláwọn èèyàn ti ń wá látọ̀nà tó jìn. Tó jẹ́ pé ẹlòmíì máa lo 7 hours ní wódọ̀ kó tó débi. Ẹlòmíì máa lo 5. Still wọ́n sì ń wá. Still wọn ò ní léètì kí wọ́n tó débi. But most of our people kùlé ṣọ́ọ̀ṣì lé wọ́n wà. Tí àbá tí ìmọ̀ corporations lọ́wọ́ wọn ò tí ì wọlé. Irú àwọn èèyàn ò yẹ lẹ́ni tó yẹ kẹ́ ẹ yàn. Tẹ́ ẹ bá yan àyọkù. Somebody that is committed to the service of God. Area of commitment, another area of commitment. Ẹni tí a fi sí ipò iṣẹ́ ìrẹsẹ̀ díákónì gbọ́dọ̀ jẹ́ ẹni tó fi ara rẹ̀ jẹ́ fún ìdílé rẹ̀. He must be committed to his or her family. That is the area of commitment. Number 6 qualification. Àwọn nǹkan tó rọ̀ mọ́ number 5 làwọn nǹkan tí mo kà yẹ. Àmúyẹ kẹfà fún àwọn tí a lè fi ṣiṣẹ́ ìrẹsẹ̀ díákónì ni pé wọ́n gbọ́dọ̀ jẹ́ ọkùnrin tàbí obìnrin tó kún fún ìgbàgbọ́. He or she is expected to be stable in faith and be able to hold the eternal truth of God's offer of salvation. Ẹ bá délé ẹ̀ lọ́kàwé bẹ́rù orí kọkànlá ẹsẹ̀ ìkẹjọ sí kejìlá ó sọ nípa bàbá Ábúráhámù ẹni tọ́lọ́run ṣèlérí fún tí ó yẹ kó ní ìgbàgbọ́ bó lè jẹ́ pé ìlérí yẹn kọ̀ kò tètè ṣẹ. Tẹ́ bá rẹ́ nìkan tó lóun gbàdúrà àdúrà òun ọ̀gbà torí rẹ̀ ọ̀wọ́n á yọ lọ ọ̀làwọ̀ ọlọ́dọ̀ àwọn tí wọ́n ń yọ lọ ọlọ́dọ̀ àwọn tí wọ́n ń yọ irú àwọn yẹn ọ̀yẹ lẹ́tọ́ yẹ kó kábi sí ẹ̀rọ̀ṣẹ̀ díákónì torí pé tẹ́ ẹ bá fi sí alágàbàgebè ní ọ̀jẹ̀ ẹni tá a fi sí iṣẹ́ ìrẹsẹ̀ díákónì ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó lé nínú ìgbàgbọ́ ẹni tó lè dúró lásìkò ìdánwò ẹni tó lè dúró lásìkò ìpèníjà tí yóò wò wípé ọlọ́run tó ṣèlérí olóòótọ́ ni yóò ṣe kí ni yóò mú lè rí ẹsẹ̀ bíbélì ní Ábúráhámù lè nígbàgbọ́ lákòókò tó dàbí ẹni pé kò ṣeé ṣe bàbá yẹn dúró síbẹ̀ màá dúró ní ìpele ẹyọ kan tó kù màá bẹ̀rẹ̀ ńbẹ̀ lágbára ọlọ́run lọ́jọ́ ìsinmi tí ń bọ̀ ẹni tí a fi sí iṣẹ́ ìrẹsẹ̀ díákónì ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe é kọ́ tàbí ẹni tó gbà láti pé ká kọ́ ọ́n he or she that you are going to choose must be teachable. Teachability is another qualification for a competent deacon. A deacon must be teachable. This is the spirit, taking correction and instruction from someone else or leaders. To be a good teaching, to be a good deacon is to be ready to take instruction from your pastor. Praise the Lord. Ẹni tí yóò gba iṣẹ́ ìrẹsẹ̀ díákónì ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe é kọ́ ẹni téèyàn ọkọ̀ tí ó gbẹ̀kọ́ kìí ṣe ẹni tẹ́ ẹ kọ́ tó jẹ́ pé tó bá ti gbọ́n báyìí ó ti lọ àwọn bàbá wa wọn á lọ jẹun sórí bí edé ẹni tí ẹ fi ṣiṣẹ́ ìrẹsẹ̀ díákónì ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe é kọ́ kìí ṣe ẹni tó jẹ́ pé yọ fẹ́ máa kọ́ yín tó bá ti kọ́ yín tán òun ti mọ̀ ju gbogbo yín lọ kò sí kẹtẹ́ lé kọ́ àwọn kan bẹ bẹ́ẹ̀ ní òjò ọlọ́run kò sí ẹni
tí anybody máa ń kọ́ ẹ̀kọ́ wọn ò rẹ́dì láti dúró, wọn ò rẹ́dì láti gbẹ̀kọ́ lábẹ́ ẹnikẹ́ni torí wọ́n gbẹ anybody lọ. Irú àwọn yẹn ò gbọdọ̀ yẹ, a gbọdọ̀ yẹ wọ́n iṣẹ́ ìránṣẹ́ díákónì. Ẹ tí ó jẹ́ oyè iṣẹ́ ìránṣẹ́ díákónì, mo ṣe jí àlùfáà yín tí mo bá pe àǹtí tó jókòó lẹ́gbẹ̀ẹ́ Mr. Adéjùmọ̀ yìí pé ọ̀yá wá kọ́ alẹ́ bíbélì, mo gbọ́dọ̀ lè jókòó láti kẹ́kọ̀ọ́ lábẹ́ rẹ̀ torí pé I am not the only custodian of the word of God. Torí pé ọwọ́ mi nìkan kọ́ ni àkóso ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run wà. Ẹ lè kọ́ mi, mo lè kọ́ yín. Gbogbo ẹnikẹ́ni tí a fi sí iṣẹ́ ìránṣẹ́ díákónì ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe é kọ́, ẹni tó ṣe tán láti gbẹ̀kọ́, ẹni tó ṣe tán láti gbàtọ́ ni. Ẹnikẹ́ni tó bá yàtọ̀ sí eléyìí tá a bá yàn án sí wàhálà àbí sí ogun. Mo gbàdúrà pé lórúkọ Jésù èmi àtẹ̀yin náà a ò ní wọnú ogun. Ẹ jẹ́ n ṣe gbogbo mẹ́wàá. Number 8 ẹni tí a yàn sí iṣẹ́ ìránṣẹ́ díákónì kò gbọ́dọ̀ jẹ́ ẹlẹ́nu méjì, not double tongue person. Àwọn òwò lẹ́nu méjì ẹ mọ̀ wọ́n, tí ẹ bá dọ́dọ̀ yín wọ́n sọ ń tọ́da, tí ẹ bá ti kúrò lọ́dọ̀ yín tí ẹ bá dọ́dọ̀ ẹlòmíì wọ́n tún sọ ń tọ́da. Wọ́n rẹ́dì láti sọ nǹkan tẹ́ ẹ bá wọn sọ yẹn, wọ́n rẹ́dì láti lọ gbé bá. Irú àwọn yẹn ò yẹ o. Ẹni tó yẹ kó di ipò díákónì mú. Ìwé Tímótì kìíní orí 3 ẹsẹ̀ 8 ó sọ̀rọ̀ lórí yẹn dáadáa. Must be people of their word who are dependable and honest, whose words carry weight and they are not rumor carrier or backbiter. Number 9, not given to wine. Gbogbo ẹni tí ó bá jẹ oyè tí a fi iṣẹ́ ìránṣẹ́ díákónì dálọ́lá kò gbọdọ̀ mú wáìnì rárá. Ẹsẹ̀ burúkú kan bẹ tí àwọn èèyàn máa ń kóòtù tó máa ń da ayé àwọn èèyàn rú. Ẹsẹ̀ yẹn wà ní òwe Tímótì níbi tí apọ́sù Paul tó sọ fún Tímótì kan máa mú wáìnì díẹ̀díẹ̀ torí àìlera ara rẹ̀. Àwọn atúmọ̀ bíbélì wọ́n sọ fún wa pé omi tí wọ́n mú ń gbà yẹn pé omi yẹn burú. Ẹni tó bá ní ọgbẹ́ inú omi yẹn máa ń pa wọ́n lára gan. Torí rẹ̀ ni ẹ fi máa fi wáìnì sí i láti pa kòkòrò tó wà ní omi yẹn kó lè ṣe é mu. Omi wa tá a mú Nàìjíríà lónìí kò ní kòkòrò kankan nínú, kò sí bacteria kankan bẹ̀. So àlẹ́tọ̀ sí ẹnikẹ́ni tá a bá rí traces kódà tá a bá mọ̀ pé mu red wine tá a bá yàn án sí parun ara wa lórúkọ Jésù, àní parun lórúkọ Jésù. Ẹni tí a fún ní iṣẹ́ ìránṣẹ́ díákónì ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí kì í mutí. Number 10, not greedy for money. Not greedy. He or she must not see the church money as belong to him or her. Church money must be viewed as tool to use for the evangelism and to the glory of God, to further the work of God and the kingdom of our Lord Jesus Christ. Titus 1:7 talks about that. If Jesus tarry and we are still alive till coming Sunday, I'm going to commence from where these are the quality. Àwọn àmúyẹ rèé tí ẹ gbọ́dọ̀ rí nínú ayé ẹni tẹ́yìn. Mo ní ẹ̀yin fúnra yín lẹ́yìn ara yín. Ṣùgbọ́n mò ń kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí ká má bàa di ẹ̀bi ru ara wa nígbà tó bá di àkókò láti yàn. Yóò dára fún wa lórúkọ Jésù. Eléwo ní ń gba orí àtìjẹ mẹ́wàá kó dìde kó wá gbà kíákíá. Ọlọ́run á gbé ọ̀gá fún ọ̀rọ̀ rẹ̀, ẹgbà ọpẹ́ wa. A ti ṣe ìwọ̀nba alágbára láàárọ̀ yìí, ẹ̀mí mímọ́ ọ̀rọ̀ tá a gbọ́ bàbá nínú wa yóò fìdí múlẹ̀. Akọ̀kẹ́ ọ̀rọ̀ yìí dìde sí wa ní ìdálẹ́bi lọ́jọ́ ìkẹyìn. Bàbá má jẹ́ ó dìde sí wa ní ìdálẹ́bi. Jẹ́ kí ọ̀rọ̀ yìí yé wa kó tún ayé wa ṣe ní orúkọ Jésù Olúwa wa.